bí iṣẹ́ bá ti ya iṣẹ́ yà o bí iṣẹ́ bá ti ya ó yá ẹ̀rù ò bà mí tó bá ti jẹ́ torin àyà òfò mi ó ẹ tẹ̀lé mi kàrò Òṣogbo ká lọ kí celebrant Mrs. Abiola. Bisimilayi ó dilé ọlọ́jọ́ ìbí o èrò bá mi kárẹ̀lú Òṣogbo ó dilé rẹ̀ wá Abíọ́lá. Bisimilayi akọ̀fẹ́ ó dilé aya Àdìgún o èrò bá mi kárẹ̀lú Òṣogbo ó dilé rẹ̀ wá Abíọ́lá. Mr. Lecturer gbórin tó dùn dé òòyà orin wá dùn wá tún rohùn gbé ẹjọ́ àwọn onílù ẹlẹgbẹ́ lẹ́yìn mi ò kẹrẹ afẹ́ lọ kí ọlọ́jọ́ ìbí òní ìlú Òṣogbo nísàlẹ̀ Ọ̀ṣun náà ti ránṣẹ́ gbé àgọ́fẹ́ Mrs. Latifa Abiola aya Àdìgún wọ́n pé 50 years abẹ́ orí ipò Tọ́pẹ́ òní ọjọ́ kẹtàlá ní November gangan ni àádọ́ta ọdún ní dùníyà yìí kò kéré dáná ọpẹ́ everybody wá àbòkèlè àdúrà mi fún màmá mi Latifa ìgbà tọdún kan ló máa jẹ́ sami. Mrs. Latifa ìyá wa ni aya Àdìgún Abiola mama Farida mama Fatia mama Fawaz mi ò ní sanku òyìnbó tó ń ta mọ́ínmọ́ín ní Ọ̀ṣun wa ayétòrò náà wà ní Òṣogbo àtàjèrè ní àmàjẹ́ tìyín láyé màmá mi tó 50 like 20 ọjọ́ ìbí yín kò ní jọjọ́ ìbànújẹ́ Bíjáì Muhammadu ẹ ṣe púpọ̀ ọdún láyé. Ó ti yá ṣẹlẹ̀ rú àgbo agbára àgbo lọ́sùn fi ń wọ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé n ó korí kí ọlọ́jọ́ ìbí ó ti àmújó. Ṣẹlẹ̀ rú àgbo agbára àgbo lọ́sùn fi ń wọ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé ọlọ́jọ́ ìbí ó ti yá Mrs. Latifa ọmọ ẹlẹ́rìn mọ̀sàmí ọmọ eléwé ládọ́gba sá lórí kìí ń jẹ́ ẹ̀rìn mòjé sáníyàn mọ́sá àjàṣẹ́ ń gbọ́n níjọ́ tí kí adínà ní pópó olówé ará ìmọ̀dú òròdò bẹ́ẹ̀ wọn òrókó ṣé bí adití àtòdí lókèjì ọ̀hún ń jọ́ sí ìyẹn igi tó yá dínà ní pópó olówé ẹni tí ìmọ̀dú bá fọwọ́ kàn tí olóyún wọn á sọ pé ọmọ ló ti tán lárùn nítọ̀hún ẹ̀yin lọ́mọ ìmọ̀ràn ẹnìkan ó jọbọ̀rọ̀ ìmọ̀ràn tábẹ́nìkan gbà orí àsànmà ló ń já sí ìsàlẹ̀ Ọ̀ṣun tó ti yá ní ìlú Òṣogbo òrògì nílé ẹlẹ́yẹlé àrò ọmọ àrè òpẹ́ ẹ̀ka sá lórí kìí ń jẹ́ ààrẹ pẹ̀ta wọ́n gbà ẹ dákun ẹ jọ̀wọ́ bí ààrẹ tèmi bá pẹ̀ta ẹ má gbà lọ́wọ́ mi àrò ń bẹ ní Òṣogbo ló ṣe hùn mí Ọ̀ṣun ń bẹ ní Òṣogbo ló ṣe hùn mí kòjọ́gì kòjọ́pẹ́ ló ń bẹ ní ìlú Mọ̀jákú ènìyàn àtàtà níbẹ̀ ní ìlú Òṣogbo oríkì yẹn ti tó mi sísọ bí ọ̀la Latifa aya Àdìgún tẹ̀mí ń ṣe púpọ̀ àmì happy golden jubilee fọlọ́jọ́ ìbí wa ẹ̀mí tó ṣe 50 àtúnṣe jù yẹn lọ. Ṣẹlẹ̀ rú àgbo